Ibi papa ni wọn tin beju bẹni ibi kaja ila begun ojojo ni sowo ko ma na ja kokoko lara tale okun meta akewi ododo le foju kan loni oloko ti o si babinu gbaju gbaja akewi to loruko to mania kaabo oya o nibo eje lo sile agbeyin rebeka omi layo omo ofisa mawo be ka lo re gbogbo ojo bi loni ojo pataki ti sojo re loni eja lo gi o ti ya lo re se happy birthday to a o ya lo do lo ajaja kan ajaja kan odo fe pa ajaja ma ajaja ajaja ni o ma pe ni bodola aja lo ye odo se rin wo gbudo je we ran be ni wo sin gbudo je gbogbo die ewo won nu o ya ni la gbe Rebecca ka lo ko fi sa ma wo be ile ka lo ko mo re pataki gbogbo ojo bi lo ni ojo pataki ojo re ase yi sa modun ni ko fi se lori oke pe ami Rebecca asodun modun ni sa wa asodun modun o sa mi o rebe asoro moro ni sa wa asoro moro be o kuku ni paraye fowo ti o ti bojo lojo lo sami ko gbe to adura mi ami mo ni bi nba ni ki odele baba to bi olomo gbogbo re lo je ni yeke won si ki ode salele nile be ni re o ya wa ma gbo o iwo gangan lomo dogun ebi Maybe wa gangan lomo lowo soro birikiti be ni eni gangan lomo elekunle adegure o si wa je nla bi onile yi se be ba la bi onile yi dan se wa le magire bi onile yi ni won giri eni lomo ateru mabu iran papa re gangan inla teru gbola eru to ba ku yin egbe lenu won wo si weke weke nile baba to bi yin lomo abe ri nkan mo sele beun si oni mo ni wa gangan lomo dogun iwa gangan lomo dogun ebi fo ma dogun ba fe rode owo gbede mu ni won ko sapo owo ni won le won o so mo elomi won le ruwo ko sapo mo ni ona ni omo dogun ebi omo dogun ebi nrode won ta sisin won ta sisin lo afiju ni won mo elomi ni won si ma run si osio omo dogun ebi afiju afiju oge to joju besere awon so bu akin gbeyin de beta mumi layo omo fi sa ma wo be omo bi ni wa lodo ti gbogbo omoge yowo se gbogbo omoge atokunrin ni won tun yowo se eni okunrin ko lona to ni bele yi o saya ni asale ni omo birin to da to ma lolo lawo dudu joju gbese mo ki olani o emi na ki o ribe mumi layo Rebecca omo fi sa ma wo be banki gbogbo won ni gbotago akatagun na leri gangan igbotago oja gelero mo ki olodi o Rebecca asodun modun ni ko fi se asoro moro isa wa asoro moro akewi ododo le mi je o olodun ko jo si babinu gbaju gbaja akewi to loko to mania